bí Awólọ́wọ̀ ṣe jáde lọ́gbà ẹ̀wọ̀n apá kejì. Lẹ́yìn tí Aguiyi Ironsi ti kéde lẹ́kọ̀ọ́ pé àwọn ti lé àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n fẹ́ fìbọn gbàjọba dànù, àwọn sì ti gbàjọba náà padà lọ́wọ́ wọn. Chukwuma Nzeogwu tó ṣáájú àwọn ọmọ ogun tó fẹ́ gbàjọba náà kéde tirẹ̀ ní Kaduna pé gbogbo agbára àwọn ológun Nàìjíríà ló wà lọ́wọ́ òun ní Kaduna tí òun wà o, nítorí gbogbo ilẹ̀ Haúsá ni òun ti gbà. Kò sì sí ológun kan tó ní agbára lórí sọ́jà àti àwọn ọmọ ogun òfurufú lásìkò náà bí òun. Nítorí bẹ́ẹ̀, ìkéde tó ṣe ni pé láàárín ọjọ́ 2 sí 3 àwọn yóò kó ogun ja gbogbo ibi tí àwọn sọ́jà wà ní ilẹ̀ Ìgbò àti ní ilẹ̀ Haúsá, àwọn yóò sì gba ìjọba náà pátápátá. Ìdí Ironsi domi lẹ́kọ̀ọ́. Ṣé òun ti rò pé kò sí ẹni tí yóò tako òun níwọ̀n ìgbà tí òun bá ti kéde bẹ́ẹ̀? Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá sọ́jà tí wọ́n wà nílẹ̀ Haúsá pátá ni wọ́n ti gbà tí wọ́n sì ti ṣetán láti tẹ̀lé Nzeogwu lọ síbi yòówù tó bá fẹ́ lọ. Àwọn ọ̀gá sọ́jà kan wà tó ṣe pé àwọn fẹ́ràn ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn kan wà tó ṣe pé wọn kò fẹ́ràn bí ọ̀rọ̀ náà ti rí. Ṣùgbọ́n kò sí ohun tí wọ́n lè ṣe nítorí àwọn náà mọ̀ pé bí àwọn ọmọ Nzeogwu bá fi lè fura sí àwọn pé àwọn kì í ṣe ara àwọn, pípa ni wọn yóò pa àwọn dànù. Bẹ́ẹ̀ kò sẹ́nìkan tó fẹ́ kú nínú àwọn ọ̀gá sọ́jà wọ̀nyí, nítorí ẹ̀ ni wọ́n ṣe farabalẹ̀ tí wọ́n sì forí balẹ̀ fún ọkùnrin olórí ìjọba ilẹ̀ Haúsá náà tí wọ́n sì ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ṣé wọ́n mọ̀ pé ó ti kápá gbogbo àdúgbò náà pátápátá? Ètò tí Nzeogwu ṣe lójú ẹsẹ̀ náà ni láti gba gbogbo ìjọba Nàìjíríà. Níwọ̀n ìgbà tó ṣe pé òun ló ní ilẹ̀ Haúsá níkàáwọ́, ó mọ̀ pé láti gba àwọn àdúgbò tó kù kò lè nira kan fóun. Nítorí bẹ́ẹ̀ ló ṣe pé àwọn sọ́jà náà tó sì pín wọn sí ọ̀nà 3. Ó ní kí kálukú kó ọmọ ogun tó tó ọmọ ogun kí wọ́n sì kó èlò ìjà tó tó. Ó ní àwọn kan yóò gba ọ̀nà Zaria lọ, wọn yóò sì bá ibẹ̀ dé Jos, wọn yóò ṣa gbogbo àwọn ọmọ ogun sí, wọn yóò sì gba gbogbo àwọn báràkì àwọn sọ́jà tó wà ní gbogbo ọ̀nà náà títí tí wọn yóò fi yọ sí ilẹ̀ Yorùbá. Níbẹ̀ ni wọn yóò sì ti dúró tí wọn yóò máa múra Èkó, níbi tí wọn yóò ti lọ bá Ironsi pẹ̀lú àwọn ọmọ ogun míì tí yóò tún kún wọn lọ́wọ́ níbi tí wọ́n bá dúró sí. Nzeogwu tún pàṣẹ fún àwọn ọ̀gá sọ́jà míì pé kí àwọn náà ṣa àwọn ọmọ ogun kí wọ́n sì gba ọ̀nà Enugu lọ. Bí wọ́n bá ti dé Enugu ni kí wọ́n gba gbogbo ọ̀gá sọ́jà tó bá wà níbẹ̀ kí wọ́n sì kó àwọn ọmọ ogun sí i láti ilẹ̀ Ìgbò. Níbẹ̀ làwọn yóò sì gbà wọ ìlú Èkó kí ọwọ́ lè tẹ Ironsi. Lẹ́yìn èyí ló darí àwọn sọ́jà míì sí ìlú Benin tí í ṣe olú ìlú Midwest nígbà náà. Ó ní kí àwọn sọ́jà wọ̀nyí gba Benin àti gbogbo agbègbè rẹ̀. Bí wọ́n bá sì ti gbà á tán kí wọ́n nìṣó ní Ìbàdàn, níbẹ̀ làwọn tó kù yóò ti bá wọn tí gbogbo wọn yóò sì ya wọ Èkó lọ́wọ́ kan, tí àwọn yóò gba gbogbo báràkì tí àwọn ológun náà yóò sì gbàjọba. Bí wọ́n bá ti gbàjọba Èkó yìí, a ṣe pé àwọn ọmọ Nzeogwu ti gbàjọba Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n Ironsi náà kò dúró, òun náà ti fa Yakubu Gowon mọ́ra. Wọ́n sì ń wá ọ̀nà láti dojú ìjọba Nzeogwu bolẹ̀ nílẹ̀ Haúsá. Ọkùnrin sọ́jà ọmọ Ìgbò kan wà níbẹ̀, Alex Madiebo ló ń jẹ́. Òun làwọn Ironsi ń lò tí wọ́n sì ń pàṣẹ ohun gbogbo tí yóò ṣe fún un. Ohun tí ọkùnrin Madiebo yìí ṣe ni láti rìn súnmọ́ Nzeogwu ju àwọn tó kù lọ. Ṣé Ìgbò bíi tiẹ̀ ni? Ó sì bẹ̀rẹ̀ sí fún un ní oríṣiríṣi ìmọ̀ràn. Níwọ̀n ìgbà tí àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Nzeogwu tí wọ́n jọ gbìnà gbàjọba yìí kò sì ti sí lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin náà. Madiebo ló kù tó ń gbọ́dọ̀ sí lẹ́nu. Bẹ́ẹ̀ ni òun kò mọ̀ pé àwọn Ironsi ló ń rán níṣẹ́ tó ń jẹ́. Wọ́n sì fi í ṣọ́ ni láti rí i pé kò ṣe gbogbo ohun tó sọ pé òun fẹ́ ṣe. Bí Nzeogwu ti sọ pé kí àwọn sọ́jà lọ gbé ogun jà wọ́n ní ilẹ̀ Ìgbò, Midwest àti ilẹ̀ Yorùbá yìí, Madiebo ló sáré sọ fún àwọn Ironsi lẹ́kọ̀ọ́ tí àwọn sì sọ fún un pé kó tètè lọ bá a sọ̀rọ̀ pé kó má ṣe bẹ́ẹ̀ nítorí gbogbo ohun tó bá sọ pé kí àwọn ṣe làwọn yóò ṣe. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà lọ bá Nzeogwu tó sọ fún un pé kò sí kinní kan tí yóò rí gbà nídìí kó jagun gbàjọba lẹ́kọ̀ọ́, nítorí àwọn tí wọ́n wà lẹ́kọ̀ọ́ tiẹ̀ ni wọ́n ń ṣe. Ohun tí wọ́n sì ń retí ni pé tó bá ti ṣe tán kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ kí òun náà wá kí àwọn jọ ṣèjọba yìí. Gbogbo èròǹgbà tó sì ní lọ́kàn tí wọ́n fi fìbọn gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú, òun náà yóò wà nínú ìjọba náà kó lè mú gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀ṣẹ̀. Madiebo ní òun ti bá Ironsi sọ̀rọ̀,
ohun tó sì ń sọ ni pé òun kò lè ṣèjọba lẹ́kọ̀ọ́ bí kì í bá ṣe pé Nzegu wá kí àwọn jọ ṣèjọba náà, nítorí òun Nzegu ló mọ ohun tó ní lọ́kàn láti ṣe fún Nàìjíríà kó tó gbàjọba. Bí Nzegu bá fẹ́ yóò fi òun ṣe olórí ìjọba rẹ̀, bí kò bá sì fẹ́ yóò máa ṣe olórí ìjọba rẹ̀ fúnra ẹ̀, àwọn náà yóò sì máa ràn án lọ́wọ́. Ṣùgbọ́n Madiebo sọ fún Nzegu pé ohun tí Nrosi ń sọ ni pé bóyá òun ni olórí ìjọba o, bóyá Nzegu ni o, kò sí yàtọ̀ níbẹ̀, nítorí gbogbo ayé yóò mọ̀ pé ìjọba tí àwọn ń ṣe náà ìjọba Nzegu ni, òun ló ní ìjọba rẹ̀, ó kàn fi àwọn síbẹ̀ bí ìránṣẹ́ lásán ni. Gbogbo ọ̀rọ̀ dídùn báyìí ni Madiebo ń sọ fún Nzegu. Àwọn Nrosi àti Gowon kò tún dúró ní síbẹ̀ o, kíá ni wọ́n tún ránṣẹ́ sí ìlú òyìnbó, wọ́n sì lọ pe ọkùnrin kan tó jẹ́ ọ̀rẹ́ tímọ́ Nzegu láti ibẹ̀ wálé. Nwawo lórúkọ òun, sọ́jà kan tó jẹ́ aṣojú ológun fún ìjọba Nàìjíríà ní London ni. Bí ìyẹn náà ti dé ni àwọn Nrosi ti kóbò ó, wọ́n ní kó mọ bí yóò ṣe bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ tí kò fi ní jẹ́ kí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí di ogun. Kíá ni wọ́n ti fi aeroplane gbé ìyẹn náà dé Kaduna tó sì lọ sọ́dọ̀ Nzegu tààrà. Òun àti Madiebo ló sì ń tako gbogbo ohun yòówù tí ọkùnrin náà bá fẹ́ ṣe, bó tilẹ̀ jẹ́ pé wọn kò ṣe bí ẹni pé àwọn ń tako, wọ́n ń ṣe bí ẹni pé àwọn ń fún un ní ìmọ̀ràn ni. Bẹ́ẹ̀ làwọn méjèèjì yìí di olùdámọ̀ràn fún Nzegu, bẹ́ẹ̀ ni wọn kò ní ìmọ̀ràn kan tí wọ́n ń fún ju àṣẹ tí Nrosi bá pa fún wọn lọ. Bẹ́ẹ̀ ní gbogbo àkókò yìí Èkó pàápàá ń gbóná, ọkàn ẹnikẹ́ni kò balẹ̀ rárá, nítorí wọn kò mọ ohun tí yóò ṣẹlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà ni wọ́n ti fọwọ́ sí bí àwọn èèyàn wọ̀nyí ṣe gbàjọba, tí inú wọn ń dùn pé wọ́n lé ìjọba àwọn Balewa lọ, wọ́n sì pa àwọn jẹgúdújẹrá olóṣèlú. Síbẹ̀ nígbà tí ó di ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta tí wọn kò mọ ẹni tí yóò ṣe olórí Nàìjíríà, ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ sí kó wọn lọ́kàn sókè. Kálukú sì ń bẹ̀rù pé ṣé ogun kọ́ ló ń bọ̀ yìí? Nígbà tí ìjọba kan bá wà ní Kaduna tí èkejì bá wà lÉkòó, báwo ni ọ̀rọ̀ náà yóò ṣe wá rí nígbẹ̀yìn? Ohun tó fà á táwọn èèyàn fi ń retí ohun tí yóò ṣẹlẹ̀ gan nìyẹn. Ọ̀rọ̀ pé kò sí olórí ní Nàìjíríà ló kó gbogbo wọn lọ́kàn sókè. Bẹ́ẹ̀ Nrosi àtàwọn Gowon kò tilẹ̀ tí ìkéde orúkọ wọn pé àwọn làwọn di olórí Nàìjíríà. Wọn kò lè sọ pé àwọn ti gbàjọba. Ìdí ni pé títí di ìgbà náà, ìyẹn ọjọ́ kẹta tí àwọn sọ́jà náà ti da ìjọba rú yìí, kò sẹ́nìkan tó mọ ibi tí Tafawa Balewa tí í ṣe olórí Nàìjíríà gan wà. Lóòótọ́ ni wọ́n ti rí i pé Akíntọ́lá ti kú, wọ́n sì ti pa Sàdáúnà náà sílé ìjọba, ṣùgbọ́n wọn kò rí Balewa àti àwọn ọ̀gá sọ́jà míì tí wọ́n kó lọ. Wọ́n kàn mọ̀ pé wọ́n ti jí wọn gbé ni. Bóyá Balewa wà láyé ni o, bóyá ó ti kú ni o, kò sẹ́nìkan tó lè sọ. Nítorí bẹ́ẹ̀ kò sẹ́nìkankan tó lè kéde pé òun ni olórí Nàìjíríà, nítorí wọn kò rí òkú tàbí ààyè Balewa. Lọ́nà kejì, àwọn Nrosi kọ́ ló gbàjọba, Nzegu àti àwọn ẹlẹgbẹ́ ẹ̀ ló gbàjọba. Bí Nzegu náà bá sì wà láyé tó wà láàyè, pàápàá tí agbára gbogbo ilẹ̀ Haúsá tún wà lọ́wọ́ ẹ̀, kò sẹ́nìkan tó lè jáde pé ìjọba wà lọ́wọ́ òun. Ìyẹn ni ọ̀rọ̀ náà ṣe rí rúdurùdu tí Nàìjíríà kò sì ní olórí kan báyìí fún odidi ọjọ́ méjì gbáko. Èyí náà làwọn Nrosi ṣe ń wá gbogbo ọ̀nà láti mú Nzegu wá sí Èkó. Wọ́n ní kó wá káwọn jọ máa ṣèjọba náà, kí ìjọba Nàìjíríà sì jẹ́ ọ̀kan. Níbi tí wọ́n ti ń sọ eléyìí ni wọ́n ti rí òkú Balewa nínú igbó. Nígbà náà ni ọ̀rọ̀ sì tó sọ, nítorí ipò olórí Nàìjíríà ti wà láàrin àwọn méjì báyìí, ìyẹn láàrin Nrosi àti Nzegu. Ọmọ Ìgbò làwọn méjèèjì. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn kò tètè yí ara wọn o. Ọmọ Ìgbò míì tí ìbátún bá wọn dá sí Odúmẹ̀gù Ojukwu, olórí ẹ̀ka àwọn sọ́jà tó wà ní Kánò lòun. Nígbà tí Nzegu sì fìbọn gbàjọba nílẹ̀ Haúsá tó pe gbogbo àwọn ọ̀gá sọ́jà jọ, Ojukwu dọ́gbọ́n yẹra níbi ìpàdé náà. Àwọn tí wọ́n wá lọ kò rí. Nzegu kò fẹ́ kó jẹ́ pé agbára ìjọba yóò tún wà níbòmíì, tàbí ẹnìkan yóò pe ara ẹ̀ ní ọ̀gá sọ́jà nílẹ̀ Haúsá tí kò ní sí lábẹ́ òun. Nítorí èyí, nígbà tó retí Ojukwu tí kò rí, ó ní kí àwọn sọ́jà kan wá lọ sí Kánò kí wọ́n tú báràkì ẹ̀ ká, kí wọ́n sì máa gbé òun fúnra ẹ̀ bọ̀ wá bá òun. Ó ní gbogbo ibi yòówù tó bá wà kí wọ́n wá kí wọ́n sì rí. Ṣùgbọ́n kíá ni Madiebo ti ta pẹrẹpẹ níwájú Nzegu tó sì dá èdè wọn palẹ̀.
ó ní kó má jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún Ojukwu, kó ní sùúrù, òun yóò bá Ojukwu sọ̀rọ̀, òun yóò sì mú wá bá a. Ọ̀rọ̀ tí Madiebo sọ yìí ni kò jẹ́ kí Nzegu lọ fi sọ́jà gbé Ojukwu. Ó sì rò pé gbogbo ohun tí Madiebo ń ṣe yìí ó fara mọ́ òun, ó sì ń wá bí ohun gbogbo yóò ṣe dáa ni. Kò mọ̀ rárá pé àwọn Ironsi ló ń ṣiṣẹ́ fún láti Èkó. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ tí àwọn ọ̀rẹ́ Nzegu ń bẹ̀ yìí àti ìlérí tí wọ́n ń ṣe fún un pé òun ni Ironsi ń dúró dè lẹ́kọ̀ọ́ kí wọ́n lè mọ bí wọn yóò ṣe ìjọba rẹ̀, tí Ironsi sì ń tẹnumọ́ pé bí Nzegu kò bá wá sẹ́kọ̀ọ́ kò sẹ́ni tí yóò bá ṣèjọba òun o. Ọkùnrin náà gbà láti fi Kaduna sílẹ̀ kó sì lọ sí Èkó kí wọ́n lè mọ bí wọn yóò ṣèjọba pẹ̀lú Ironsi. Ṣùgbọ́n kó tó lọ, ó ní òun yóò fi àwọn àdéhùn 5 kan sílẹ̀ o. Ironsi yóò sì fọwọ́ sí kí òun tó kúrò ní Kaduna. Ṣùgbọ́n Ironsi sọ pé òun ò lè sáré wá sí Kaduna báyìí nítorí bí òun bá kúrò lẹ́kọ̀ọ́, Èkó lè gbiná o. Nítorí bẹ́ẹ̀ ló ṣe sọ pé gbogbo àdéhùn náà tí àwọn bá ṣe lòun yóò fara mọ́. Òun sì fa Madiebo àti Nwawo kalẹ̀ lórúkọ òun kí wọ́n fi ọwọ́ sí ìwé àdéhùn náà kí wọ́n sì máa mú bọ̀ lẹ́kọ̀ọ́ kí òun tún fọwọ́ sí i. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n wà nídìí ọ̀rọ̀ wọ̀nyí, Ìgbò ní gbogbo wọn. Àkọ́kọ́ nínú àdéhùn tí Nzegu kọ́kọ́ ṣe ni pé ẹnikẹ́ni tàbí ìjọba kíjọba kò ní bá àwọn ṣẹjọ́ tàbí mú àwọn nítorí ìfìbọn gbàjọba yìí o. Wọn kò ní mú òun tàbí ẹnikẹ́ni nínú àwọn ọmọlẹ́yìn òun. Àdéhùn kejì ni pé wọn kò ní pa òun tàbí ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n fìbọn gbàjọba náà. Àdéhùn kẹta sì ni pé ìjọba tó bá wà lórí oyè yóò san owó àjẹmọ́nú kan fún àwọn ẹbí àwọn sọ́jà tí wọ́n kú sínú ìjà ìgbàjọba ọ̀hún. Àdéhùn kẹrin tí Nzegu fẹ́ kí wọ́n fọwọ́ sí fóun ni pé gbogbo àwọn èèyàn òun tí wọ́n ti mú ní ilẹ̀ Yorùbá àti ní ilẹ̀ Ìgbò lórí ọ̀rọ̀ yìí kí wọ́n ṣí wọn sílẹ̀ ní tìmọ́lé kíá. Àdéhùn karùn-ún tó sì fẹ́ kí wọ́n bá òun ṣe ni pé gbogbo àwọn tí àwọn gbàjọba lọ́wọ́ wọn yìí wọn kò tún ní padà sídìí ìjọba ṣíṣe ní Nàìjíríà láéláé. Gbogbo àdéhùn náà pátá ni Ironsi sọ pé ó tẹ́ òun lọ́rùn. Ó bá Nzegu sọ̀rọ̀ lórí fóònù, ó sì sọ pé kó jẹ́ kí àwọn èèyàn òun fọwọ́ sí i, òun ti gba gbogbo ẹ̀ pátápátá. Lẹ́yìn tí gbogbo eléyìí ti parí ní Nzegu múra láti kúrò ní Kaduna. Wọ́n sì ṣètò láti yan adarí tuntun fún ìjọba ilẹ̀ Haúsá. Ẹni tí wọ́n sì mú ní Hassan Katsina. Àwọn Nzegu náà ló mú un. Ọ̀gágun lòun náà ń ṣe, ṣùgbọ́n ó kéré sí àwọn Nzegu. Lẹ́yìn tí wọ́n ti yàn án tán, ó lọ sí ọ̀dọ̀ Nzegu láti forí balẹ̀ fún un. Òun náà sì ṣètò ayẹyẹ ìdágbére tó lárinrin fún un gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè. Àwọn ológun tò lọ́wọ̀ọ̀wọ́ yí gbogbo ilé ìjọba ká. Wọ́n sì ń yìnbọn sókè làùlàù láti fi sọ pé akọni ńlá kan làwọn ń ṣe ayẹyẹ fún. Lẹ́yìn náà ni Hassan Katsina sọ̀rọ̀. Ó kí Nzegu dáadáa pé ó ṣeun. Ó sì ṣèlérí pé ó dá òun lójú dáadáa pé gbogbo nǹkan tí Nzegu fi lélẹ̀ àti bó ṣe fẹ́ kí Nàìjíríà rí ni yóò rí. Ó ní kò sí ohun tó mú inú òun dùn jù pé ọkùnrin ológun náà ti gbà láti lọ bá wọn ṣe ìjọba lẹ́kọ̀ọ́. Ó ní ohun tí yóò tún Nàìjíríà ṣe gan nìyẹn. Lẹ́yìn náà ni wọ́n kó rẹ́rẹ́ tí gbogbo àwọn ológun tó wà níbẹ̀ sì sí Nzegu lọ sí pápá ọkọ̀ òfurufú níbi tó ti wọ bàálù Èkó. Ohun tí wọ́n sì sọ fún un ni pé Ironsi ń dúró dè é ní pápá ọkọ̀ òfurufú náà. Òun gan ló fẹ́ gbà á lálejò fúnra ẹ̀. Gbogbo bí Nzegu ti wà lójú òfurufú tó ń ti Kaduna lọ sẹ́kọ̀ọ́ ló ń rò ó pé báwo làwọn yóò ṣe ṣèjọba tí wọ́n pe òun sí yìí tí yóò fi tu Nàìjíríà lára. Ohun tó sì wà lọ́kàn ẹ̀ ni pé bí òun bá fojú kan Ironsi, àwọn yóò ṣàlàyé gbogbo ẹ̀ kó yí ara wọn. Ṣùgbọ́n nígbà tó dé Èkó, òun àti Ironsi kò fojú kan ara wọn o. Kàkà bẹ́ẹ̀, nǹkan míì ní Nzegu bá pàdé. Bí bàálù rẹ̀ ti ń balẹ̀ báyìí, àwọn sọ́jà ló dúró dè é. Wọ́n sì na ìbọn sí i láti ọ̀kan. Wọ́n ní tó bá mí pẹ́pẹ́, wọn yóò fìbọn já wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Kì í ṣe ìbọn nìkan o. Ìbọn nìkan kọ́ ló wà níbẹ̀. Ọkọ̀ machine gun ńlá 2 ló wà níbẹ̀ tí àwọn sọ́jà wà lórí wọn. Àwọn náà ń wo Nzegu bó ti ń bọ́lẹ̀ bóyá yóò dán pálapàla kan wò kí wọ́n da machine gun bolẹ̀. Ó sì dá wọn lójú pé wọn kò ní rí kinní kan ṣà lára rẹ̀ bí wọ́n bá parí iṣẹ́ lára ẹ̀ tán. Wọ́n retí kó yọwọ́ ìjà sí wọn ni. Nígbà tí Nzegu parí nǹkan tó wà nílẹ̀, níṣe ló pa lọ́lọ́ kó tilẹ̀ wí kinní kan.
bẹ́ẹ̀ ni wọ́n gbé Nzegun láti ibẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó sì lágbára jù ní Kirikiri, níbẹ̀ ni wọ́n gbé e lọ. Ní gbogbo àkókò yìí àwọn sójà wọ̀nyí kò rántí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ mọ́ o. Òun wà nínú ọgbà ẹ̀wọ̀n ní Calabar. Kí ló tún ṣẹlẹ̀ lẹ́yìn náà? A ó tún máa bá a lọ láìpẹ́. Yẹmí Ògúnjọbí ló ń ṣe àlàyé ìtàn bí Awólọ́wọ̀ ṣe jáde lọ́gbà ẹ̀wọ̀n. Ọláyíwọlá Alága ló ń bá a kà á fún Ibùdó Àgbáyé fún Àṣà àti Ìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú déédéé àkókò yìí.